ẹni tó bá ní ká má lọ òun là ní débà. Gologi ní bàlẹ́dì yẹn tó kú ìmọ̀ pọ̀. Nílò ni tèmi. Àbọ̀ ni tiwa. I can go to any length. Báwo ni mo ṣe máa kọ́ lulẹ̀ tó tó yìí? Then kó lè lè máa wá sí bí àti ń tagá tó máa wá tó bá sọ pé ò fẹ́ gbowó tó lè máa dàmí láàmú. A wọ́. Wèrè tó sanwó ẹ̀mí ẹ̀ fún mi lélẹ̀. Ṣé wọ́n ti sọ pé olórí burúkú ẹ̀ kò bá wà sórí ilé mọ́? Dẹ́gẹ́ ẹnu ẹ. Kí ló ṣe nínú rọ́ọ̀mù ni mo sọ fún ẹ? Ajagunjalè ni nẹ́wọ̀kì jalè. Èmi ò jalè ilẹ̀ mi gbàlagiri. Ìwọ fí ara pamọ́ jẹ mí níyà. Ọlọ́run ò fọ́ ara pamọ́ jẹ níyà. Gbọ́dọ̀ olóògbé ẹ̀wọ̀ ẹ má máa jẹ́ gbé yín ṣépè. Àbọ̀ olórí burúkú ni yín ni. Bìrìbìrì lójú ayé yìí. Gírígírì lọ́wọ́ ọ̀sẹ̀. Tó bá wá jẹ ọmọ àwọn kan. A tẹ̀ jẹ́ a sì jókòó ayé. Àní àwọn ọmọ yẹn wọ́n smart. Èyí tí wọ́n fi rock mi gba dọ́là gba náírà gba everything. Bóyá ló tó 2 minutes. Ṣé rí mọ́tò yẹn wọ́n máa gbé wá sí ìbàyè. Ó wá dẹ̀ máa ti àwọn ará bí yẹn. Yes. Mama o, Bugatti. Wọ́n ní bẹ́ẹ̀gù bá débi yú. Kí ló ṣe tán tí ó ṣe? Mo fẹ́ débi Y àbí Z àbí báwo. Y yẹn gangan ni. Ẹ rí pé ẹ ti ya wèrè. Bóhùn mi kò la sí ẹ̀, kò la sí ẹ̀ dáadáa. Tó bá mọ̀ gba rẹ̀ mo jẹ́ bí bá ẹ sọ̀rọ̀ yìí. Wá sí ta, ká tó já ọ nígbà ẹ̀ wá gbà ẹ̀, ká tó ṣe mẹ́lẹ̀ fún ẹ̀.